àwa kì í ṣe tayé ni kò ṣe fẹ́ràn wa. À ń sọ ọ̀rọ̀ òtítọ́ láyé ń fi wá sùn sí. Ó ṣe Olúwa, nígbà wo ni? Ìgbà wo la ó rí ojú yín tá ó bọ́ àjàgà ayé? Ọ̀pọ̀ àwọn àyànfẹ́ láyé dá lóró ńlá. Wọ́n kan Olúwa wa mọ́gi, dín ọ̀pọ̀ nínú epo. Wọ́n bí àwọn kan lórí lóòyè, wọ́n dorí ọmọ ẹ̀mí kodò kí wọ́n tó kàn án mọ́gi. Nínú ìdánwò ńlá làwọn òjíṣẹ́ yín ń rìn. Ilé kàn wọ́n láyé, ọ̀nà nà wọ́n pọ́njú. Ayádìdẹkùn ńlá fún wọn, ọmọ tí wọ́n bí ṣe ọ̀tẹ̀. Níbo ni wọ́n lè lọ? Nínú ìpọ́njú wọ́n ń ké láti rí yín bàbá. Wọn ò bá ti fèpè ṣẹ́ ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ òdì ò gbọ́dọ̀ dùn. Ní ìrọ́jú wọn, wọ́n ń gba àdúrà. Nínú ìyà, wọ́n tún súre wípé bàbá dáríjì wọ́n. Síbẹ̀ àwa ní ayọ̀ ńlá nínú ikú Olúwa wa. Àwa ń bẹ̀ yín bàbá, ká má kùnà ògo ìtẹ́ ayọ̀ ayérayé tí ọ̀run pèsè fún wa. Ká di tiyín títí.